announcement was an outcome of a native of the APC Senate caucus. Also announced was Senator representing Plateau North, Wadikwan Simon Dove of People's Democratic Party emerging as a minority leader, and Senator Yerumi Kamaldin Olaniri representing Osun West as new deputy minority leader. In the House of Representatives, the Speaker, Honorable Tajudeen Abbas, announced Honorable Julius Ibobere as House Leader, Honorable Alim Abdullahi as Deputy Leader, Bello Kumo as Chief Whip, and Honorable Adewale Onanuga as Deputy Whip. For the leadership of the minority caucus, Honorable Kingsley Chinda, PDP Whip, has emerged as Minority Leader, with Honorable Ali Madaki also emerging as Deputy Minority Leader, while Honorable Ali Issa and Honorable George Zudinobi emerged as Minority Whip and Deputy Minority Whip. But the National Chairman of the APC, Senator Abdullahi Adamu, at a meeting with the Progressive Governors Forum, said the party was unaware of the names announced by the Senate President and Speaker. He said the list of principal officers did not enjoy the blessings of the national leadership of the party. The Progressive Governors were led to the session by the Imo State Governor, Senator Hope Uzodinma. President of the Senate also appeared on Tuesday urged lawmakers to focus on legislating on the issues that will promote the best interest of Nigerians. Akpabi made the call in his opening remarks on resumption of the Senate from the 2 weeks recess. The Senate President said there were enormous challenges facing the nation, and that it was time for lawmakers to get working with the aims of stabilizing the country. This, he said, will be done through the adequate support for the current administration of President Bola Tinubu to ensure speedy economic growth. He said the president's actions so far signaled indices of economic growth in the less than 20 days in office. The Nigerian Bar Association, NBA, has constituted a legal team to thoroughly examine the legality of the federal government policy of proof of ownership certificate for vehicles and initiate necessary legal actions to challenge it. A statement by the National Publicity Secretary of the NBA, Mr. Korede Habib Lawal, on Tuesday said the association, through its section on public interest litigation and development law, has taken a decisive step in response to the recent policy of the Joint Tax Board mandating the yearly renewal of proof of ownership certificates for vehicles. According to the NBA spokesman, the leadership of NBA has formed a legal team led by Kumodo and guided by Ikazo Akariwe to look at the legality of the policy and initiate necessary legal action. The federal government recently introduced a yearly vehicle ownership verification fee of 1,000 naira for all categories of motorists across the country. The fee, known as proof of ownership certificate, according to the federal government, is aimed at tracking the real-time status and integrity of vehicles registered under the National Vehicle and Identification Scheme database. And this is going to be our talking points on your view segment this morning. And the number to dial is 081 8777 57777. Number once again 08777 57777. When the time comes, our lines will be open for your contributions. The European Union Tuesday charged the new legislators in the National Assembly and the State House of Assembly to deepen democracy and never forget their constituencies. The EU also stated that the inclusion of the young people in the electoral process and in the political participation in the country was not only fair but also good for the national development. The European Union ambassador to Nigeria, Ms. Mosulala Isopi, represented by the deputy head of the EU to Nigeria, Alexander Bogi Grom, stated this in Abuja.
the Independent National Electoral Commission (INEC), Professor Mahmood Yakubu, has explained his commission's silence amidst criticisms trailing its conduct of the 2023 general elections. Yakubu offered his reasons on Tuesday at a session with resident electoral commissioners aimed at appraising the electoral umpire conduct and performance of his statutory roles in the last general election. Checks revealed that the presidential candidate of the People's Democratic Party, Atiku Abubakar, and his counterpart in the Labour Party, Peter Obi, are already in court challenging the outcome of the February election won by incumbent president and candidate of the All Progressive Congress, the European Union Electoral Observation Mission for 2023 general election Nigeria, led by Barry Andrews, in its report tagged Nigeria 2023 final report, also expressed reservations about the conduct of INEC. Professor Yakubu, in his opening remarks at the meeting with his recs, said the Commission has refrained from taking up with the EU and other observers in order not to be trapped in the heated and often emotive public discussion on the election. For the presidential candidate, the INEC chairman noted that since the conclusion of the election, diverse opinions have been expressed by political parties, candidates, observers, analysts, and the general public on aspects of the elections that took place in February and March. Such diverse opinions should normally be expected, and the Commission welcomes all of them, insofar as the purpose is to improve the future conduct of elections and to consolidate Nigeria's democracy. Committees of trouble beginning Buhari local governments area of Kaduna State have tackled former governor of Zamfara State, Ahmed Yerima, for advising the federal government to consider granting amnesty to bandits terrorizing the state in the northwest zone. The native, under the aegis of the Benin Buhari Emirate Progressive Union, called on President Bola Tinubu to ignore the call by the ex-governor and rather seek international cooperation in addressing insecurity in Nigeria. It was gathered that Yerima visited the president on Monday in Abuja, during which he advocated that the federal government should negotiate with repentant bandits and consider granting them amnesty like the late President Umaru Yar'Adua did for the Niger Delta militants. But in a statement on Tuesday by its chairman, Isaiah Kazai, opposed Yerima's proposition, saying negotiating with bandits will amount to granting legitimacy to criminal elements in the country. A review segment this morning is the move by the Nigerian Bar Association to challenge LG's annual vehicle ownership verification policy in court. And the number to dial is 0818 777 5777. The federal government recently introduced the yearly vehicle ownership verification fee of 1,000 naira for all categories of motorists across the country. The fee, known as Proof of Ownership Certificate, according to the federal government, is aimed at tracking the real-time status and integrity of all vehicles registered on the National Vehicle and Identification Scheme database. And the number to dial once again is 0818 777 5777. Meanwhile, there was pandemonium in Isheke and Ukwachi suburbs of Abakaliki, the Ebonyi State capital, on Tuesday, as gunmen reportedly shot into the air to disperse traders at a market in the area. The gunmen, it was gathered, were enforcing the 7-day stay-at-home declared by a separatist group. Yes, we have a call on the line. Hello, good morning. Hello. Good morning. Good morning. My contribution this morning is that that is the first step by the Nigerian Bar Association. You know what's happening in Nigeria is that the majority of these friends in motorcycles, people of ownership is not normal. And I could remember the other day
By the time when you buy a machine or motor, the best thing is to register it. And it is very easy for you. And you got and the public to know who is the real owner of that person. So that will be boosted by the Nigerian Bar Association to pay the government to the court. Good morning. Thank you. Thank you. Less than a week after successful completion this year Hajj rite in Makkah, the first batch of 830 Nigerian pilgrims have departed the Kingdom of Saudi Arabia on their way back to Nigeria. The National Hajj Commission of Nigeria had last Sunday revealed its preparedness to begin the onward airlift of Nigeria pilgrims on Tuesday, June 4, assuring them that it will complete the return operation by August 3rd, unlike 2022 when it had about 3,000 slots for the first post-COVID Hajj exercise, which was described as emergency Hajj. Nigeria was allotted 95,000 slots by Saudi Arabia authority this year. A 40-year-old father is stolen withheld. His 20-year-old daughter Aisha and her boyfriend Moina have been arrested by detectives from the Ondo State Police Command over the abduction of the chief imam in our local government area, Ibrahim Bodude. It was gathered that the suspects were arrested through intelligence gathering. The State Police Public Relations Officer Fumi Odulami said the three suspects were tracked through the telephone line used in negotiating for ransom for the release of the chief imam. According to the police spokesperson, the lady Aisha gave her father's old SIM to her boyfriend, who used it to negotiate with the family of the victim for the ransom, while she had no inkling of what her boyfriend used the SIM for. She said the other suspects who carried out the abduction had escaped from the community, just as she assured that they would be arrested soon. We have another call on the line. Hello, good morning. Hello, good morning. Good morning, sir. Good morning, sir. Good morning, ma'am. This is Dr. Odolo coming from Malaysia. Okay, your contribution. It is a good idea. But what are the Nigerian Bar Association doing to this telecommunication industry that are borrowing people airtime and still charging them deducting value-added taxes on this money they borrow them? If they are going to introduce this kind of car vehicle identification something, they should please organize the borrowing of airtime on each line, and this will perfectly work well. Thank you. All right. Well, hello, good morning. Hello. Good morning. You're home. Good morning, sir. You're welcome. This proposal that the federal government today is quite unnecessary. It's not want to generate funds unnecessarily. But the registration being done, the purchase of the car, they can identify the owner of the vehicle through that. Therefore, I thank those who are challenging the matter in the court. Challenging the court at the federal government of placing unnecessary burden on the people. Good morning. Thank you. Yoruba Socio-Cultural Group Afenifere, along with Oyo State Governor Seyi Makinde, has made a move to resolve the rift in the organization. Ahead of the 2023 general election, two prominent leaders, Pa Ayo Adebanjo and Pa Ruben Fasanroti of the group, took divergent position while the non-Nigerian Fasanroti backed President Bola Tinubu's presidential bid. Adebanjo, on the other hand, supported Labour Party's Peter Obi from Anambra, insisting that it was only fair that Igbo should be allowed to produce the next
president. Since then, this court turning out being emanating from the Afenifere. However, it was learned that Makinde is working with Afenifere to resolve the impasse in the organization. Hello, good morning. Good morning, Oluchi. Good morning, sir. Good morning, sir. Dr. Akibobo on the line. Welcome. You're welcome, sir. There are so many injustices in this country. So for the bar profession to rise up, I think is a very good thing. Let them rise because many of us cannot, challenge the federal government in court, but all these lawyers should rise up and defend defenseless citizens. There are so many things. Look at what is happening in the banks. Frivolous charges. You just see the alert, see the telecommunications. Most of the things they will charge us and they won't deliver. They will tell the message not delivered after they have charged and they are not going to return the money. So please, the civil rights lawyers should please rise up and defend the defenseless. God bless this country. Good morning. Thank you. Two suspected fraudsters who specialize in hacking accounts of banks' customers to move their monies have been arrested by the police. The suspect is Suf, aged 40, and Abiodun, aged 50. They were reportedly arrested by detective from the Zone 2 Police Command, Oduka, after a complaint was lodged by one of the affected banks. The image maker in charge of Zone 2 Police Command, Hawa Idris Adamu, in a statement on Tuesday said on May 8th, a petition was submitted to the Assistant Inspector General of Police that there were some syndicates that specialized in internet fraud targeting various banks in Nigeria, in which they hack into customers' accounts and move their monies. Based on the petition, the AIG raised a team of detectives from the Zonal Monitoring Unit, swung into action with the aid of modern technology, and two suspects, Yusuf and Abiodun, were tracked down at their hideouts in Ijebu-Ode, Ogun State. The federal government has moved against its debtors in over 946 ministries, department agencies across the nation, and has so far recovered 58 billion from 7,000 debtors. The Director of Federal Ministry of Finance, Budget and National Planning Special Projects, Victor Omata, disclosed these on Tuesday at a zonal sensitization workshop on the federal government debt recovery drive through the project's Lighthouse program in Asaba. Omata, who was represented by the Deputy Director in the ministry, Mrs. Biget Olonko, disclosed that 58 billion had been recovered so far from 11 NDAs. He said, "You recall that one of the key economic policy objectives of the current administration, as contained in the Economic Recovery and Growth Plan, is improving federal government's revenues by targeting and increasing revenues from non-oil sources." Moving out to sports, Italian football expert Enrico Varelli has weighed in on the potential transfer fee for Napoli star Victor Osimhen, suggesting that only an offer of €200 million would be reasonable. Varelli's assessment comes in light of AC Milan's recent €17 million taken down due to bonuses windfall from the sale of Sandro Tonali to Newcastle United, making him their joint most expensive signing alongside Alexander Isak. I think that would be the confident point for us to call it a day of today's edition of Headlines. Yes, the producer has been Motsura Agibayo, and the production advisor is Abiodun Olalere. My name is Oluchi Amudan from Oluwatosin Oladokun is my name. We're saying Thank good you. morning. I'll have it.
one more for the fight to the round. Yeah man, state of my shoe. Yes, you must come by my car, never do this. Yes, straight up by your sentiments. OSBC Radio, voice of education. OSBC Radio, voice of education. All about the fire. Voice of education. All about the fire. Yes, I see. Voice of education. Don't worry, rule my own children. Always busy when in a 104.5. Don't worry, set all children. Always busy, I'm the voice of the West, I will say. When my hearing is to show it how wide I reach. And for them with them what that's really massive. And every time I will take and lead. Yes, younger than only informative. OSBC will educate you. OSBC will qualitative. We are number one at the entertainment. Fire set. Into the best of radio programming. 100% entertainment. Qualitative news, information at the brain. Yes, but every yes, it's still OSBC radio 2.0.5 FM. Numero uno song of the Sahara. I want them set to me. Welcome to the said news. Governor Ademola Adeleke has submitted a list of commissioners and special advisors to the State House of Assembly. This was disclosed by a spokesperson to the governor, Malam Olawale Roche, while speaking with journalists in Osogbo. The list is to be read out at the plenary session of the Assembly when it resumes from its recess early next week. It will be recalled that the House of Assembly had gone on recess after its inauguration to allow the new lawmakers get prepared for legislative business and for the logistics of House operations to be firmed up for the newly inaugurated Assembly. Governor Ademola Adeleke has distributed 332 power generating sets to power the 332 recently completed boreholes across the 332 wards in the state. The powering of the boreholes with generating sets, according to the state government, marks the last stage of the mass water supply program, which saw an unprecedented completion of the 332 boreholes within the governor's 100 days in office. The governor, who had also launched a statewide rehabilitation of waterworks across the major towns, constructed the boreholes as an emergency intervention to address the problem of water shortage in the state. Speaking during the official distribution of the power generating sets held at the Government Secretariat, Director of Water, Sanitation and Environment, Mr. Abayomi Olawe, described the gesture as unprecedented in the history of the state. He posited that powering the boreholes with generating sets is cost-effective and sustainable, adding that local management of the boreholes will ensure durability and efficiency, while commending Governor Adeleke for being passionate and concerned about water availability in all nooks and crannies of the state. The director affirmed that the borehole project has not and cannot fail based on professionalism in its design and execution. Governor Ademola Adeleke has hailed the emergence of Senator Olalere Oyewumi as the Deputy Minority Leader in the Nigerian Senate as a recognition of capacity, saying Senator Oyewumi enduring leadership trait over the years is an asset that will drive opposition's case to make the Nigerian Senate deliver for Nigerians.
This is contained and released by a spokesperson to the governor, Molam Olawale Rashid, while expressing confidence in the ability of Senator Yewumi to leverage on his wealth of experience in both public and private engagements over the years. Governor Adeleke said he has no doubt that he will live up to the expectations of his new role. Senator Olandero Yewumi, representing Osun West at the Senate, has been appointed Deputy Minority Leader of the 10th National Assembly. Senator Gosola Akpabio announced the appointment. Other members, according to the Senate President, are Senator Opeyemi Bamidele, Ekiti Central, as the Senate Majority Leader, and former Senate Leader Senator Alin Dume, Borno South, as the Senate Chief Whip. Senator Simon Nwatuo, PDP Plateau North, is now the Minority Leader. The State Police Commander has warned government officials against using police orderlies attached to them for domestic duties. A statement by Public Relations Officer of the Command, Yemisi Okpalana, read a riot act to police officers who allow themselves to be used as skatemen, handbag or umbrella carriers for government officials. Okpalana urged government officials to employ the services of gatemen and other domestic servants, said any police personnel found wanting will be sanctioned. The command therefore warned the police officers attached to government officials to stop carrying out or serving purposes other than protecting their principals from security threats, as such behavior is unethical, unprofessional, and will attract appropriate sanctions against errant police personnel. A man who simply identified himself as Olajile Oladoshu is now at the State Hospital Ashubero Oshobo while he is receiving treatment. Reliable sources say the man who claimed to be a carpenter had been at a location near the Leyesa area since a few days ago. A Good Samaritan last night facilitated his transfer to the hospital for treatment. He told the hospital officials that his wife is called Ya Olowo and that the name of her child is Olusegun. Members of the public have been asked to call at the hospital to check on the man. And that was the state news. Good morning. Senator Adimola Adeleke ti forúkọ àwọn tí ó yàn sípò kọmíṣánná àti olùdámọ̀ràn pàtàkì sọwọ́ sílé aṣòfin ìpínlẹ̀ yìí. Agbẹnusọ gómìnà Malam Olawale Rashid ló fojú ọ̀rọ̀ yìí léde nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Òṣogbo. Orúkọ àwọn èèyàn náà ní ó di kíkà níbi ìjókòó ilé nígbà táwọn aṣòfin náà bá wọlé padà lọ́sẹ̀ tó ń bọ̀. Àwọn rántí pé ilé aṣòfin ìpínlẹ̀ yìí ni wọ́n lọ fún ìsinmi lẹ́yìn tí wọ́n búra fáwọn ọmọ ilé aṣòfin náà tán láti lọ gbáradì fún iṣẹ́ wọn tí wọ́n yàn wọ́n fún. Bákan náà, gómìnà Adimola Adeleke ti pín 2,700 ẹ̀rọ amúnáwá èyí tí yóò máa ṣiṣẹ́ fún 2,700 kàngádẹ̀rọ tíjọba rẹ̀ ti gbé parí sáwọn wọ́ọ̀dù yíká tìbútòrò ìpínlẹ̀ yìí. Àgbékalẹ̀ àwọn ẹ̀rọ amúnáwá ọ̀hún ló ṣàfihàn ìpele tó gbé ìpèsè omi fáwọn èèyàn ìpínlẹ̀ yìí nípasẹ̀ àwọn kàngádẹ̀rọ tíjọba gómìnà Adeleke ṣe láàrin 100 ọjọ́ rẹ̀ lọ́fíìsì nígbà tó ń pín ẹ̀rọ amúnáwá náà ní sẹkítẹ́rìàtì ìjọba. Olùdarí ẹ̀ka tó ń mójútó ọ̀rọ̀ omi tó mọ́ gaara àti ìmọ́tótó àyíká ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Ọláoyè ní ẹni tí ó pẹ̀gà jàǹdùkú ní sọ pé òun rí nǹkan fìrí. Gómìnà ti fi yùn lọ́lẹ̀. Ó wá ṣèlérí pé àwọn aláṣẹ ẹsẹ̀ kùkú yóò ṣàmójútó àwọn ohun èlò náà kó lè lálòpẹ́. Gómìnà Adimola Adeleke ti gbóríyìn fún ìyànsípò Sẹ́nitọ̀ Ọlálérè
Oyèwùmí gẹ́gẹ́ bí igbákejì adarí ọmọ ilé tó kéré jù nílé aṣòfin àgbà ilẹ̀ yìí tó sì ní sẹ́nitọ́ Oyèwùmí láwọn àmúyẹ tó yanrantí láti máa fa ìjọba létí gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò nílé aṣòfin àgbà ilẹ̀ yìí kéréje ìjọba tiwantiwa lè kárí ilé kárí oko. ìjọ nínú àtẹ̀jáde ìtagbẹnusọ gómìnà Malam Ọláwálé Rasheed fi síta nígbà tó fìgbàgbọ́ tó ní nínú sẹ́nitọ́ Oyèwùmí nípa lílo ìrírí rẹ̀ lẹ́ka ìjọba àti aládàáni bó ti tọ́ múlẹ̀. Gómìnà Adeleke ní kò sí àní-àní pé aṣòfin náà tó ń ṣojú ìpínlẹ̀ yìí àtàwọn èèyàn ẹkùn ìdìbò rẹ̀ ni yóò ṣe jẹ́ aṣojú rere tí yóò sì mú kéréje ìjọba tiwantiwa kárí ilé kárí oko. Ilé aṣòfin àgbà ilẹ̀ yìí ti fọwọ́ sí ìyànsípò sẹ́nitọ́ Ọlálérè Oyèwùmí tó ń ṣojú ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn Ọ̀ṣun gẹ́gẹ́ bí igbákejì olórí ọmọ ilé tó kéré jùlọ fúnlé aṣòfin àgbà kẹwàá ilẹ̀ yìí. Olórí ilé aṣòfin náà sẹ́nitọ́ Godswill Akpabio tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ṣàlàyé pé sẹ́nitọ́ Ọ̀pẹ́yẹmí Bámidélé látàrin gbùngbùn Èkìtì lólórí ọmọ ilé tó pọ̀ jùlọ nígbàtí sẹ́nitọ́ Ali Ndume látàpá gúúsù Borno jẹ́ àkójànú ilé tí sẹ́nitọ́ Simon Nwaduko látàpá àríwá Plateau dípò olórí ọmọ ilé tó kéré jùlọ mú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ti ṣèkìlọ̀ pé òun ò faramọ́ káwọn èèkàn lẹ́nu iṣẹ́ ọba tí wọ́n fáwọn ọlọ́pàá sọ máa lo wọ́n bíi ọmọ ọ̀dọ̀. Nínú àtẹ̀jáde tálùkòrò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá fi síta ló ti ka ọ̀rọ̀ lé fáwọn ọlọ́pàá láti má ṣe sọra wọn di aṣígéètì báàgì ìfàlọ́wọ́ tàbí máa fàbúradà bo àwọn èèkàn lóríkiri ìgboro. Ọ̀pálọ́lá rọ àwọn èèkàn ìjọba láti gba ẹni tí yóò máa bá wọn sí géètì ilé àtàwọn òṣìṣẹ́ abẹ́lé míì dípò fífi àwọn ọlọ́pàá tí wọ́n fi sọ wọn ṣiṣẹ́ ẹ̀gbin. Olọ́lọ́pàá yòówù tó bá tàṣe àgẹ̀rẹ̀ yóò fi mú kàtà òfin. Ọkùnrin kan tó pe orúkọ ara rẹ̀ ní Ọlájídé Ọládòṣù ló ti wà ní ìwòsàn ìjọba tó wà ní Aṣúbíaró nílùú Òṣogbo báyìí níbi tó ti ń gba ìtọ́jú. Ìròyìn ní ọkùnrin náà tó pe ara rẹ̀ ní gbẹ́nàgbẹ́nà yún kápẹ́ńtà ni wọ́n rí lágbègbè Délé Ìyẹsà níbi tí ó ti ń rìn kiri ní. Ìròyìn ní lágbègbè Délé Ìyẹsà ọ̀hún ni wọ́n ti rí ọkùnrin ọ̀hún tó ń gbọ̀n níbẹ̀ níbi tálànù ará Samaria kan ti gbé lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Ọkùnrin ọ̀hún ló pe orúkọ aya rẹ̀ ní ìyá olówó tó sì ní orúkọ ọmọ òun ní Olúṣẹ́gun. Àwọn èèyàn àwùjọ ni wọ́n ti wá rọ̀ láti kàn sí ilé ìwòsàn ọ̀hún láti lọ wo ọkùnrin náà kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ lè mọ̀ wípé ó wà nílé ìwòsàn Aṣúbíaró tó wà nílùú Òṣogbo tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun mú kí ẹ kú ìmúra iṣẹ́ òní o. ìròrí ni ọ̀rọ̀ má ronú ìròrí ni ọ̀rọ̀ ìròrí ni ọ̀rọ̀ má ronú má ìròrí ni ọ̀rọ̀ báyé bá tán níbìkan yóò kù níbìkan ìròrí ni ọ̀rọ̀
bẹ́ẹ̀ bá rí gẹrungẹrun bábà tó lọ sí ṣọ́ọ̀bù sílùú àwọn apárí ó ń tanra rẹ̀ jẹ ni kò lè rọ́wọ́ mú láéláé tẹ́lọ̀ ránṣọ tó ń ránṣọ àwìn fún egúngún àfàìmọ̀ kó má ṣe wípé ọ̀run ni yóò ti lọ gbowó iṣẹ́ rẹ̀ bóyá tẹ́lọ̀ yóò mọ̀ wípé ará ọ̀run lè egúngún ni ẹni tó ń ta aago lóríṣiríṣi tó wá lọ pàtẹ ṣọ́ọ̀bù sílùú àwọn kò lápá tó ń jẹ́ mẹ̀kútúrú ó yẹ kó ti mọ̀ wípé gbèsè lòun ó jẹ bọ̀ báyé bá tán níbì kan ayé a máa ṣẹ́kù níbì kan bí wò bá nílò rẹ mọ́ ní ìlú tó ní ńlá ó ṣe padà wá sí ìlú kéréje nítorí báyé bá ṣe ń lọ ńlá ṣe é sọ̀kò rẹ̀ gidigba ò sílẹ̀kùn rí ẹni tó bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́ olúwa rẹ̀ ní sílẹ̀kùn àìṣèpàdé àwọn òtòṣì ènìyàn kò jẹ́ ká mẹ́ńtálàgà àṣẹ tọ́ sí ìwọ ò kì í sọ̀lọ̀ sí ibi tó wà ní kò fààyè gbà ọ́ gbìyànjú sún síwájú gbìyànjú wá nǹkan míì ṣe iṣẹ́ kan tẹ́lẹ̀ kò kúkú tó ní í jẹ bẹ́ẹ̀ sì ni ọ̀nà kan ò wọjà iṣẹ́ tó mọ èèyàn kan bá ń ṣe fódìí ní ọdún mẹ́wàá tó bá ń pín lọ́sọ tí ò kéré wálé ó tọ́ kó fura wípé ṣé oníṣẹ́ ni ṣé ẹ mọ̀ pé orí àdìrẹ́ ò sáà ní burú títí tí kó wá yí ẹyin kó dúdú orí aláàárù ò sì ní burú títí wípé kí ilẹ̀ ó má ṣú ìròrí ni orò má ronú mọ́ o ìrònú ń jẹ́ kẹ́jẹ́ èyí ó gbẹ ni ìrònú ó sì lè fa àìsàn gbàgbà kan ò sí àfẹn tó bá ń tira rẹ̀ lókù ọ̀rọ̀ ètìjú kọ́ béèyàn bá délé ọkọ méjì wò onítọ̀hún ò ní méjì tó bá san má gbàgbé wípé ibi tí adìẹ ti ń sunkún àìléyìn làjànàkú ti ń sunkún àìrétè bó tiẹ̀ sọlọ́run kì í pani lórí láyé kó mọ́ fi irùngbọ̀n rọ́pò ìlànà ọlọ́run kì í sún fọ́mọ ẹ̀dá ènìyàn bẹ́ẹ̀ sì ni ẹ̀dá tó mọ̀ la ò sí ṣé bí wòlépé bá jóni lẹ́gàn omi tútù la fi ń dẹ̀rọ ara ṣẹ́ni tí yóò ròyìn ogun ò ní kú mo fi dá ọ lójú ayé kù lẹ́yìn lọ́kọ bá yọ kókó lórí níyàwó bá yọ kókó lẹ́ẹ̀kẹ́ lọ́mọ wọn bá tún yọ kókó nímú bá a bá pe ìdílé wọn ní kọ́ńkọ́ ń bì ló ṣe é mọ̀ wípé àjàyò pa sọ́ọ́sì ò ní mọ́kọ́láyà kó má ràn ọmọ wọn ọwọ́ rẹ ni la fi ń tún wà rẹ ní ṣe ìròrí ni orò má ronú o mo gbà ọ́ nímọ̀ràn èyí tó bá dé bá ní ló yẹ ká mú gbọ́ baálé apọ́ndà ni wọ́n bá ń fi ọ̀rọ̀ ìlú lọ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àdá tí yóò fi bí ọ̀gẹ̀dẹ̀ ló ń pọ́n à ń sọ̀rọ̀ ìyàwó òkòbó ń sọ̀rọ̀ àbàrí táyéwò ń sọ̀rọ̀ pàtàkì kẹ́hìndé ń sọ̀rọ̀ pátákó ìyàwó ń wíru ọkọ rẹ̀ ń wíru lẹ́yìn bá jẹ́ ń ronú owó ọmọ rẹ̀ ń ronú ọkọ alákòókò ń wúre òjò wẹ́líwẹ́lí ìwọ ni rẹ́ kàn òjò ìbùkún yóò rọ̀ fún ọ lágbára olúwa ọba mo rọ̀ wípé kó o dúró tọ́lọ́hún mọ́rora rẹ pin ọ̀rẹ́ wa mọ́ síyèméjì lọ́tì mí yín ọmọ Oyèdòkun Awóyalé ni ọmọ bàbá yẹ́lò olóyè àsáàdẹ èyí tó dolóògbé ń jọ́ sí ọmọ wọn ní ìlú Ìfọ̀rọ̀lú kingdom èmi lọmọ Olúfúnadé tí mo lẹ́nilẹ́ tí mo sùn lórí ẹ̀kan nítorí ìtọ́mọ mo láṣọ mo rìn òré balùwẹ̀ òròlù tí mo kóyọ̀ mo jàtẹ́ mo lépo ńlé mo jẹ lánì funfun báńdárẹ̀ kí n rìn ọ́ báńdé bá kí n fún ọ lẹ́gùn mu èmi lọmọ akẹ́kàkà kọ́lọ́rọ̀ gbọ́ bọ́lá bá gbọ́ kí n bá gbọ́ ọlọ́rọ̀ ó ṣe èmi ò ní kú ẹ̀yin ò ní kú ká tún gbọ́ra wa nígbà mìíràn. orí mi ò ní ṣe owó wa gbọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ wa mi o. yọmọ kí ló dé. ẹwà ń bẹ ọjà ni wọ́n ní wàhálà mo ti sanwó àtowó àtẹrù orí kankan owó wa gbọ́. jìbìtì ni à ń pè yàn irú wọn ti pọ̀ ń gbòòrò báyìí kọ́lọ̀ ń ṣọ́ níbẹ̀ ni gbájú ẹ̀ ló kọ́ wọn níjọ́ mi o ìwọ náà wàá máa ṣọ́ra. ìmọ́tótó ilé olè lórí ohun gbogbo ẹni fẹ́ bìnrin ọ̀dùn ó fowó rẹ̀ kẹ́ẹ̀dẹ́. ọ̀bùn ràìràì ọ̀bùn kí ló ṣe tó tọ́jú ilé òbí mo tọ́jú àwọn ọmọ irun palàbàmọ́ lórí owó alọ́kọ̀ ń jáde túbú lẹ́gẹ̀rẹ́ òde ìyẹ̀wò ìyàtọ̀ síbi tálẹ́tẹ̀ ń sùn ẹ wo lóhun ilé ọmọlúwàbí bó ṣe ń já fíkán ẹ wá láìsọ nípa méjì rán ọmọ lọ́rùn ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ ẹ jẹ́ ká múra ká tọ́jú ilé ká tọ́jú ọmọ. ìmọ́tótó ilé olè lórí ohun gbogbo. láti rédíò Ọ̀ṣun 104.5 FM Òṣogbo alóore wọnú Nàìjíríà ní báyìí àsìkò tó fún àkọ́tún ètò Ká Igbó.
wá ṣe bẹ́ẹ̀ tó ń fẹ́ dé ẹ kú ojúmọ́ ẹ ti kú ojúmọ́ ọmọ akínyín lẹ́ẹ̀kan sí akínyín ní lọ́kùnrin akínyín lóbìnrin káyégbá ló ṣe bẹ́ẹ̀ lódòrò tó gbòde lórúkọ ọlọ́ọ̀bá náà là ń kíyín káàbọ̀ sórí àkọ́tún ètò káyégbọ́ fún ti àárọ̀ yìí lórúkọ àwọn lọ́gàlọ́gà níléeṣẹ́ OSBC lápapọ̀ lórúkọ olóòtú ètò káyégbọ́ tó fi mọ́ olóòtú àgbà Abíọ́dún Ọlálérè àti Mọ́túnráyọ̀ Ayégbáyọ̀ láǹkì pé ẹ̀kú ojúmọ́ Adéwùmí Adékọ́lá lórúkọ tèmi ẹnìkejì mi náà wà bí. Ọ̀làdàpọ̀ Oyètúnjí lèmi jẹ́ tí mò ń kí n pé ẹ̀kú ojúmọ́ mọ́ ẹ tún fáwọn nǹkan tẹ̀dí káyégbọ́ lódòrò tó gbòde ní àárọ̀ ti tòní ẹkú ti mọ̀ pé abala méjì òun náà ni ètò káyégbọ́ ni máa kó rọra lábala kìíní láti máa mú àkùnkùndùn ìròyìn àwọn tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti yíká àgbáńlá ayé láti mú wa fún yín ẹ ti mọ̀ pé àkùkọ gàgàrà àtòrórí ọ̀pẹ rè létéńté òun náà ni rédíò Ọ̀ṣun lábala kejì òun náà ni a pè ní abala lójú tèmi níbi láti na kókó ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí ẹ̀yin ara lé tí ẹ bá wa pẹ̀kẹ́ lásìkò bá tó à ń na kókó ọ̀rọ̀ kan à nà ń bẹ̀ fún ẹ̀yin ara lé láti jọ dá sí. àmọ́ kó tó di pé àwa bẹ̀rẹ̀ àníkẹ́ ọmọ pè sórí ètò láàárọ̀ òní ká mú gbogbo àwọn kókókókó tá a ti ní nínú àká ká mú jáde fún ẹ̀yin ará ilé kó tó di pé àwa bọ́ sí abala kejì níwájú mi ń bí yìí ẹ jẹ́ ká sáré ká gbé àwọn kókó ọ̀hún fún gbogbo ẹ̀yin ará ilé ó yá látọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀rù. ilé aṣòfin àpapọ̀ ilé yan àwọn aṣáájú ilé aṣòfin ọ̀hún tí ó darí ilé aṣòfin àpapọ̀ ilé yìí. ilé ẹjọ́ tó ń gbá wuyewuye tó ṣúyọ lẹ́yìn ìdìbò ti gba àwọn ẹ̀rí tó ṣàfihàn pé ààrẹ Bọ́lá Tinubu kàwé nílé ìwé gíga kan ní Chicago tó fi mọ́ àwọn ìwé ìrìnnà rẹ̀ lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà gbogbo. èmi ò fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ ni o àbí wọ́n wọ̀ ọ́ lọ ilé ẹjọ́ ta ló wí bẹ́ẹ̀ agbẹjọ́rò kan tórúkọ rẹ̀ ń jẹ́ John Mary Maduakola ló ní òun fojú ọ̀gá àgbà àjọ tó ń ṣèdánwò ìgbaniwọlé ìwé gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ìṣàkó lórílẹ̀‐èdè àtàwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ ba ilé ẹjọ́ tí wọ́n bá kùnà lórí kíni ẹ̀gbọ́. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ó gbé ìgbésẹ̀ àti mádìkù bá iye oògùn tí wọ́n ń kó wọlé yìí nídà 40 sí 100 dípò 60 sọ́gọ́rùn-ún tó jẹ́ tẹ́lẹ̀ rí. ilé ẹjọ́ ní kágbẹjọ́rò kan agbèrò ẹnu mi àgò ní ká agbèrò ọkọ̀ kan lọ sáré lo oṣù 3 péré kó lọ pa kó sì dé pa lọ́gbà àtúnṣe ìwà nílùú òní kí ló ṣe ẹ gbọ́ ẹ farabalẹ̀. ilẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè Angola ni wọ́n jẹ́ orílẹ̀-èdè tó ní epo rọ̀bì jùlọ nílẹ̀ Áfíríkà báyìí káyé gbọ́ nítọ̀ ó ń dára bọ̀ ògo ni fọlọ́ọ̀bà lókè ọ̀run. Adéwùmí oníbànújẹ́ sòde páro níbi ilé alájà 4 kan tó dàwó nílùú Àbújá tó sì ṣe ọ̀pọ̀ èèyàn mọ́nú ìrùn ògúlùtù ilé ọ̀hún. ìkọlọ̀ ọba kó tù wọ́n nínú. ẹ wọ́n gbọ́ o àwọn ẹgbẹ́ alátakò ló wà nídìí bí wọ́n ṣe bà iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ Kogi jẹ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló gbé ariwo síta bẹ́ẹ̀ fáwọn aráàlú. bákan náà nípínlẹ̀ Abia àwọn ọmọ ilé aṣòfin wọ́n ti di eléré orí ìtàgé o pẹ̀lú báwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kan bí wọ́n ṣe fìbínú jáde kúrò níbi ìjókòó ilé aṣòfin ìpínlẹ̀ ọ̀hún. Adéwùmí ìjà àbàmọ̀ bá wọn káwọn aráàlú kí wọ́n mọ̀ fi òun ẹ̀fọ́ ọ̀run àbùdí ìjẹ́kọ̀ ẹja lọ sókè lọ́nà tá a bá padà dé àwọn àmọ́ tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ sí létí. ọ̀rẹ́ àfàìmọ̀ kó má jẹ́ wọn àmì tí mò ń lóye rẹ̀ nínú àgọ́ ara mi yìí ni ó hàn mí lè mọ̀ kára ó máa ta mí bíi pé mo fomi atapara ara ń já mi jẹ nǹkan máa rìn tàbí dùn mí jẹ káàkiri ara ó máa yún mi bàbá ń bari ẹ̀ ní ti pajápajá tó máa ń mú mi lọ́wọ́ àtẹsẹ̀ ṣùgbọ́n irọ́ ló ń pa mi ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́ torí pé alágẹmọ yìí kún kékeré ó ṣe ìwọ̀ ọ̀rẹ́ ó jẹ́ bẹnu ẹ̀ dákẹ́ sọ̀rọ̀ ẹ̀fọ̀ wa lélẹ́ ìwé àbí àárẹ̀ ara tó ń bá ọjà ṣẹ́wọ̀n ògbọ́n nípa bí àǹsì capsule ni egbògi tó jẹ́ òní gbogbo èèyàn lò tó bá ń di pé ara ń ta ni ara ń yán ni ara ń já ni jẹ nǹkan rìn tàbí bunijẹ káàkiri ara tàbí pajápajá tó ń múni lọ́wọ́ àtẹsẹ̀
lẹ́sẹ̀kẹsẹ̀. bnc capsule wà káàkiri ibi tí wọ́n ti ń ta ojúlówó oògùn nílùú Òṣogbo. bnc capsule wà ní orí ọ̀fẹ́ olúwa pharmacy dada estate. ó wà ní orí ọ̀fẹ́ olúwa ní ìsàlẹ̀ àró. ìyanilé olúwa pharmacy ní Ọ̀ṣun capital hotel building. abo pharmacy tó wà ní ajégúnlẹ̀ road àti ti òkè fíà. bnc capsule wà nílùú Òṣogbo, Iléṣà, Ilé-Ifẹ̀, Ìkirè, Ẹdẹ àti nílùú Ìwó. iléeṣẹ́ tèmítáyọ̀ trado medical Nigeria limited ló ń ṣe bnc capsule jáde. láti mọ pharmacy tí bnc capsule wà ládùúgbò yín ẹ pè 081-033-69434. ìkúnnugún di ọba àwọn nílé àparí. kẹ̀mbẹ́ wọ̀lú ọba àwọn Sokoto ẹ̀rí mọ́. owó global investment Nigeria limited di ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. wọ́n tún jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ mọ́kànfọ́. àwọn ẹ̀dọ̀kí fọ́ọ̀mù alálòpẹ́ kánikẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fọ́ọ̀mù akọ́dúnrọ́rọ́ bá dúdú wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. different sizes of form bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. kílò bẹ́sìt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́dì wọ́n pèsè tó bá yẹ tẹ̀ kó sọgbà. àwọn ni wọ́n tún ṣe omi inú ọ̀rá tó gbàgbẹ́rọ kan. owó blood pure water. àtọ́mi ní ike tó dára tẹ́ next table water. bákan náà ni wọ́n ń tawọ́ ìní ọlọ́kọ̀ òjọ́kọ̀ pẹ̀lú ọtí ẹlẹ́rìí dòdò níbẹ̀. ilé iṣẹ́ owó blow ń wá alágbàtà fún mọ́kànfọ̀n báyìí o. iye tí ilé iṣẹ́ mọ́kànfọ̀n gbé àwọn ọjà yìí jáde náà láwọn gbé fún yín pẹ̀lú commission ti yín. wọ́n wà ní mọ́kà building. beside senator fasemi house the day state Òṣogbo Asun state. telephone 08033974110. owó block global investment Nigeria limited. ẹ̀yin lọ̀gá gbogbo wọn. káyé má kà fìtì lámì o, káyé má kà fìtì lámì o. ojú mi ní fìtílà tí mo fi ṣayé, ojú mi ní fìtílà tí mo fi ríran o, káyé má kà fìtì lámì o. ọ̀rọ̀ lẹ gbọ́n o egbòogi ìbílẹ̀ láti lè ṣe bàbá olójú tó lúwọ̀ bá fi gbàdúrà sínú rẹ̀. gbogbo ìwọ tó bá rí pé ìríran rẹ kò mọ́lẹ̀ tó gbìyànjú láti kàn sí bàbá olójú láti gbé egbòogi ìbílẹ̀ lura. egbòogi ìbílẹ̀ tó ti wà látàyè àwọn baba ńlá wa, èyí tí wọ́n ń lò tí ìmọ́lẹ̀ wọn fi ń bá wọn dọ̀jọ́ alẹ́ tí wọn kì í fi níṣòro kankan lórí ìmọ́lẹ̀ wọn. gbogbo egbòogi yìí látẹnu ni wọ́n ti ń lò, wọn kì í kà sí ìríran. ìwọ náà kàn sí bàbá olójú ní nọ́mbà 19 àlàáfíà street ìgbọ̀nà nílùú Òṣogbo. ẹ pè 08023908367 lẹ́ẹ̀kan sí 08023908367. tó o bá ti lo oògùn lẹ́yìn ọjọ́ mẹ́ta tó rí yàtọ̀ kàn sí dókítà rẹ o. bàbá olójú worldwide sáárà rẹ rèé o. ẹ káàbọ̀ padà káyébọ́ ló gbéra tó dùdú báyìí ẹ̀ mú etí balẹ̀ kẹ́ máa bá wa ká lọ. olórí ilé asòfin àgbà ilẹ̀ yìí sẹ́nitọ́ Godswill Akpabio ti kéde sẹ́nitọ́ Ọpẹ́yẹmí Bámidélé láti àárín gbùngbùn Èkìtì gẹ́gẹ́ bí adarí ọmọ ilé tó pọ̀ jù, tó sì tún kéde adarí tó pọ̀ jù tẹ́lẹ̀ rí sẹ́nitọ́ Ali Ndume gẹ́gẹ́ bí akójànú ilé asòfin àgbà ilẹ̀ yìí. àwọn yòókù ni sẹ́nitọ́ Simon Wadokun látàpá àríwá Plateau tó di olórí ọmọ ilé tó kéré jù, nígbàtí sẹ́nitọ́ Ọlálérè Oyèwùmí láti ìpínlẹ̀ Ọ̀ṣun tí Atiambi jẹ́ igbákejì olórí ọmọ ilé tó kéré jù. àwọn míì tó lórí ilé asòfin tún kéde ní sẹ́nitọ́ Darlington Nwokocha láti ìpínlẹ̀ Abia bíi akójànú ọmọ ilé tó kéré jù, tí sẹ́nitọ́ Rufai Hanga láti ìpínlẹ̀ Kano sì jẹ́ igbákejì rẹ̀. bákan náà abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ọ̀nàrẹ́bù Tajudeen Abbas náà ti kéde ọ̀jọ̀gbọ́n Julius Ogbere láti ìpínlẹ̀ Edo àti ọ̀nàrẹ́bù Kingsley Chinda láti ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí olórí ọmọ ilé tó pọ̀ àtèyí tó kéré jù ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. àwọn yòókù tí abẹnugan kéde ní ọ̀nàrẹ́bù Abdullahi Halim láti ìpínlẹ̀ Kogi gẹ́gẹ́ bí olórí ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí tó pọ̀ jù, tí ọ̀nàrẹ́bù Adéwùmí Ọ̀nànúgà sì jẹ́ igbákejì rẹ̀. bẹ́ẹ̀ labẹnugan tún kéde ọ̀nàrẹ́bù Ali Isa láti ìpínlẹ̀ Gombe gẹ́gẹ́ bí olórí ọmọ ilé tó kéré jù, tí ọ̀nàrẹ́bù Ali Maidaki láti ìpínlẹ̀ Kano sì jẹ́ igbákejì rẹ̀. tó jẹ́ kí n sáré mọ́lẹ̀ wá ilé ẹjọ́ tó ń gbẹ́jọ́ tó ṣe lẹ́yìn ìdìbò nílùú Àbújá ti tẹ́wọ́ gba àwọn ìwé
ẹ̀rí iléèwé gíga yunifásitì ìlú Chicago nílẹ̀ Amẹ́ríkà gẹ́gẹ́ bí ara ẹrù òfin tí ààrẹ Bọ́lá Tinubu ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti dáhùn sí àkójọkan àwọn ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú PDP àtòlùdíje nípò ààrẹ ẹgbẹ́ ọ̀hún Alhaji Atiku Abubakar fi kàn án. Àwọn ìwé àkọsílẹ̀ ẹ̀kọ́ ààrẹ ọ̀hún ló ṣàfihàn wípé lóòótọ́ ni ààrẹ Tinubu kẹ́kọ̀ọ́ gbé ìjáde níléèwé ilẹ̀ Amẹ́ríkà. Àwọn ìwé ẹ̀rí náà wá jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó eléyìí tí agbẹjọ́rò fún ààrẹ Tinubu olóyè Wọlé Ọlánìpẹ̀kun kó ka iwájú ilé ẹjọ́ pẹ̀lú ọ̀kọ̀ọ̀jọ̀kan ìwé ìrìnnà rẹ̀ lọ sílẹ̀ Amẹ́ríkà láìsí ìdíwọ́ láàrin ọdún 2011 sí ọdún 2021. Ààrẹ Bọ́lá Tinubu ló kó àwọn ẹ̀rí ọ̀hún jọ láti jáde tako àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tó wà lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án pẹ̀lú àwọn ìwé àṣẹ ìrìnnà tí iléeṣẹ́ ìrìnnà ilẹ̀ yìí fún lọ rìnrìn àjò sílẹ̀ Amẹ́ríkà. Lára àwọn ìwé àkọsílẹ̀ tí ilé ẹjọ́ tún tẹ́wọ́ gbà ní ìwé tí iléeṣẹ́ aṣojú ilẹ̀ Amẹ́ríkà lórílẹ̀‐èdè Nàìjíríà fún eléyìí tí wọ́n fi dáhùn sí ìwé tí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí kọ sí wọn lọ́jọ́ kẹta oṣù kejì ọdún 2003 léyìí tó fi hàn pé ààrẹ Tinubu kò ní àkọsílẹ̀ èèwọ̀ ọ̀daràn kankan lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀wẹ̀ ilé ẹjọ́ tún tẹ́wọ́ gba ọ̀pọ̀ òjọ̀kan àwọn ìwé ẹ̀sùn láti inú àwọn ìwé ìròyìn tí oríṣiríṣi ẹgbẹ́ kan lòdì sí Aṣíwájú Bọ́lá Tinubu. Wọ̀nyí o lẹ́yìn tí ilé ẹjọ́ ti gba onírúurú àwọn ẹ̀rí ọ̀hún jọ tán nílé ẹjọ́ látẹnu onídàájọ́ Simon Smani wá sọ ìgbẹ́jọ́ di òní tí ṣe ọjọ́ karùn-ún oṣù tí a wà yìí. Káàbọ̀ látàrí awuyewuye tó ń lọ lọ́wọ́ yìí ọmọ tí wọ́n ń sọ nígboro ayé káàkiri báyìí eléyìí tó ń lọ nígboro nípa èsì ìdánwò ìgbaniwọléèwé gíga omidan Ejikeme Mesoma. Àjọ JAMB ní ayédèrú pátápátá gbà lè ṣe ìdánwò rẹ̀ náà tí ó ń gbé káàkiri. Nínú àtẹ̀jáde kan tágbẹnusọ àjọ ọ̀hún ọ̀mọ̀wé Benjamin Fabian fi síta ló ti sọ pé àjọ ọ̀hún ti gba èsì ìdánwò náà lọ́wọ́ rẹ̀ báyìí ní kíákíá tí ó sì ní láǹfààní láti ṣèdánwò ọ̀hún fọ́dún 3 gbáko látàrí bí wọ́n ṣe ní ó ṣe àgbélẹ̀gbẹ̀dà èsì ìdánwò rẹ̀ náà. Bákan náà nígbìmọ̀ aláṣẹ àjọ náà ní lẹ́yìn táwọn ti rí ẹsẹ̀ tí omidan Ejikeme Joy Mesoma eléyìí tó wù tí wọ́n ló lòdì sófin àjọ ọ̀hún àwọn ti gba èsì ìdánwò rẹ̀ náà lọ́wọ́ rẹ̀ tí ó sì ní tún láǹfààní láti jókòó ṣe ìdánwò ọ̀hún láàrin ọdún 3 sásìkò táwa yìí. Àjọ JAMB tó fi dáwọn ọmọ ilẹ̀ lójú pé kò sí ẹnì kankan tàbí oníkọ̀jikọ̀ kankan tó kọwọ́ bọ ìtàkùn àwọn lójú tó sì jẹ́ pé ohun tí omidan Mesoma ṣe ni pé ó ṣe àgbélẹ̀gbẹ̀dà èsì ìdánwò ẹnìkan tórúkọ rẹ̀ jẹ́ Asimiyu Mariam Ọmọbọ́láńdé ẹni tó náà ṣe ìdánwò ọ̀hún níbi tó ti ní máàkì 18 eléyìí tó mú kájọ náà tẹnumọ́ ìpinnu wọn pé àníṣe ayédèrú lè ṣe ìdánwò rẹ̀ tí ó ń gbé káàkiri náà. Àwọn alámìtọ́ àwùjọ lẹ́ka ètò ẹ̀kọ́ wa ní ọmọ ṣe dandan wọ́n pa dandan fún àwọn alájọlájọ tí wọ́n mọ oyún ògbẹ́ nínú ìkara wọn láti wá wúlẹ̀wúlẹ̀ ohun tó ṣokùnfà awuyewuye náà kí wọ́n má bàa tako sáṣọ àlà orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń funfun nìgí lọ́wọ́ báyìí. Adélé ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá Olúkáyọ̀dé Ẹgbẹ́tọ̀kùn náà ti pàṣẹ ó ní kí wọ́n gbé àwọn kọmíṣánná ọlọ́pàá mọ́rùndínlógójì lọ sáwọn ìpínlẹ̀ yíká orílẹ̀-èdè yìí. Gbogbo àwọn kọmíṣánná ọlọ́pàá ọ̀hún ló tẹ̀lé ìbéèrè iléeṣẹ́ tó wà fọ́rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tí agbẹnusọ iléeṣẹ́ ọ̀hún Múyìwá Adéjọba fìlédè lánàá. Ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tọ̀kùn wa fi dá àwọn èèyàn orílẹ̀-èdè yìí lójú pé fífi àwọn kọmíṣánná ń ṣọwọ́ sáwọn ìpínlẹ̀ ló wà lára ìgbésẹ̀ ìfarajìn àwọn adarí iléeṣẹ́ ọlọ́pàá láti rí dájú pé ètò ààbò àti okun rẹ̀ yìí dandan sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára àwọn kọmíṣánná tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀hún láti rí Adélésì Olúwarótìmí tí wọ́n gbé lọ sí ìpínlẹ̀ Kwara, Adéṣọlá Ìdè Hamsat tí wọ́n gbé lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọgọ́sínà Ògbòdò sí ìpínlẹ̀ Mbọ̀yìn, Samuel Musa sí ìpínlẹ̀ Kebbi àtàwọn tó kù lọ sáwọn ìpínlẹ̀ yíká orílẹ̀‐èdè Nàìjíríà. Àdèlé ọ̀gá àgbà ọlọ́pàá ìyẹn Ẹgbẹ́tọ̀kùn wá rọ àwọn kọmíṣánná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ọ̀hún láti ní àfojúsùn kan náà pẹ̀lú iṣẹ́ ìríjú iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí léyìí tó fi ọ̀rọ̀ ètò ààbò àti àlàáfíà àwọn èèyàn rẹ̀ síwájú ohunkóhun tí kì í sì tẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀. Bákan náà ló rọ̀ wọ́n láti jẹ́ aṣáájú rere nípa níní àjọṣepọ̀ tó lọ́rìn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù àtàwọn aṣáájú láwọn agbègbè tó fi mọ jíjòyè ojúlọ́lá kan fi ṣọrí láwọn agbègbè tí wọ́n gbókòwò àwọn sí. Ìròyìn pẹ́pọ́ táwọn òun náà ni
àjọ pẹ̀kẹ́lù ní abala lójú tèmi pé ipa wo lérò pé ìṣípòpadà gbogbo kọmíṣánná ọlọ́pàá láwọn ìpínlẹ̀ yíká tìbútòrò ìpínlẹ̀ orílẹ̀-èdè tó wà lórílẹ̀-èdè Nàìjíríà yóò ní lórí ètò ààbò ilẹ̀ yìí tí adìẹ ọ̀rẹ́ bà lókun tí ara òrokùn tí ó sì rọ adìrẹ lórí ètò ààbò ilẹ̀ yìí eléyìí tí ó fi gbogbo ìgbà kọrin pé nọ́mbà yẹn mẹ́ẹ̀ lẹ́nu lọ́nà yìí ni ọ̀gá àgbà yẹn yan fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ọ̀gbẹ́ni Olúkáyọ̀dé Gbọ́tókun ló kéde ìṣípòpadà gbogbo àwọn kọmíṣánná ọlọ́pàá ipa wo lẹ́rù pé eléyìí yóò ní lórí ètò ààbò ilẹ̀ yìí òun náà ni àdìjọ pẹ̀kẹ́lù ṣùgbọ́n oníkẹ́ni ìròyìn gan òun tẹ̀síwájú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣèkìlọ̀ pé àwọn ò faramọ́ káwọn èèkàn kan lẹ́nu iṣẹ́ ọba àti láwùjọ máa táwọn fi àwọn ọlọ́pàá sọ máa lo àwọn ọlọ́pàá bíi ọmọ ọ̀dọ̀ nínú àtẹ̀jáde tálùkòrò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá fi síta ló ti ka oró lé fáwọn ọlọ́pàá láti má ṣe sọra wọn di àṣìgéètì agbébáàgì lọ́wọ́ tàbí kí wọ́n máa fi wọ́n kó oúnjẹ níbi ìnáwó tó fi mọ́ gbígbé àbúradà lé orí àwọn èèkàn àwùjọ káàkiri ìgboro arábìnrin Ọ̀pálọ́lá rọ àwọn èèkàn ìjọba láti gba ẹni tí ó máa bá wọn sí géètì ilé wọn àtàwọn òṣìṣẹ́ abẹ́lé míì dípò fífi àwọn ọlọ́pàá tí wọ́n fi ń ṣọ́ wọn káàkiri ṣiṣẹ́ ẹ̀gbin kiri ìgboro olọ́lọ́pàá yòówù tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sófin ọ̀hún yóò fi mú kàtà òfin nítorí pé kì í ṣe iṣẹ́ tí wọ́n rán wọn láti lọ máa ṣe lẹ́yìn àwọn èèyàn tí wọ́n fi wọ́n sọ ọ̀gá ni wọ́n ń ṣe ọ̀hún ó tẹnumọ́ pé ààbò àwọn èèyàn ọ̀hún làwọn ọlọ́pàá wà fún kì í ṣe kí wọ́n máa gbé báàgì tàbí sí géètì káàkiri ìgboro òde wọ́n fi wọ́n ṣọwọ́ sí wọ́n sí. olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ ilẹ̀ yìí lórí ọ̀rọ̀ ètò ìlera Salman Anas Ibrahim ti jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ àti mọ́dínkù bá iye oògùn tí wọ́n ń kó wọlé yìí láti ilẹ̀ òkèrè látọwọ́ ìjọba àpapọ̀ ló wà lára àwọn kókó tó léwájú nínú èròǹgbà ìjọba àpapọ̀ fáwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà nínú olùdámọ̀ràn pàtàkì ọ̀hún níbi ìpàdé àpérò kan tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ láti má mú gbòòrò bá ètò ìlera fáwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà nílùú Àbújá ló ti fọ̀rọ̀ léde pé ìjọba orílẹ̀-èdè yìí yóò ṣàgbékalẹ̀ ètò ìlera adójútòfò lẹ́yìn tí àtòrórí àtẹlẹ́mù ọmọ ilẹ̀ yìí yóò láǹfààní sí ètò ìlera ó fi kọ́ rẹ̀ pé bí àdínkù bá ṣe bá kíkó oògùn wọlé láti ilẹ̀ òkèèrè tó bẹ́ẹ̀ náà ni àǹfààní sí ètò ìlera lábẹ́lẹ́ ìṣepọ̀ tó fáwọn èèyàn orílẹ̀-èdè yìí ó wá fi kọ́ rẹ̀ pé ìgbésẹ̀ ọ̀hún ló ti wà lára ohun tó wà nínú àká tí ààrẹ aṣíwájú Bọ́lá Tinubu tó ti kó sínú àká fáwọn ọmọ orílẹ̀-èdè yìí nínú èròǹgbà rẹ̀ nígbà tó ti ń pinnu láti jẹ́ ààrẹ ilẹ̀ yìí ó wá ní ìgbésẹ̀ náà ni ó jẹ́ kí ọ̀rọ̀ ètò ìlera àti ìtọ́jú àwọn aráàlú kó jẹ́ ohun tó lọ́rìn tó sì tọ̀kalẹ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. agbẹjọ́rò kan tórúkọ rẹ̀ ń jẹ́ John Mary Madukola ti ní àní dandan ní tàìdá òun wọ̀ ọ̀gá àgbà àjọ tó ń ṣètò ìdánwò ìgbaniwọléèwé gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ìhàn ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé àti ìgbìmọ̀ aláṣẹ àjọ náà lọ sílé ẹjọ́ tí wọ́n bá kùnà láti tọrọ àforíjì lọ́wọ́ ọmọ bíbí ìpínlẹ̀ Anambra ní Omidan Mesoma Ejikeme ẹni tájọ òun fẹ̀sùn kàn pé ó fọwọ́ ara rẹ̀ tún ìwà ara rẹ̀ ṣe nípa sísàfikún èsì ìdánwò ìhàn máàkì tó ní nínú ìdánwò àjọ jambo ọ̀hún nínú ìwé kan tágbẹjọ́rò ọ̀hún fi ránṣẹ́ sí ọ̀jọ̀gbọ́n Olóyèdé eléyìí tó lu sọ́wọ́ àwọn oníròyìn ló ti ní Omidan Mesoma kò lè ṣayé ayédèrú èsì ìdánwò nítorí pé ojúṣe ni ojú ọmọbìnrin ọ̀hún tutù bí ẹni tí kò mọ nǹkan kan rárá bí tí ìwù kò mọ̀ tó sì tún fẹ̀sùn kan àjọ ọ̀hún pé ó kùnà láti forúkọ bo ọmọdébìnrin náà láṣìírí nítorí pé ìṣe ló yẹ kí wọ́n fi orúkọ bo ọmọdébìnrin ọ̀hún láṣìírí títí tí wọ́n fi parí ìwádìí lórí èsì ìdánwò rẹ̀ wọ́n wá ní òun fi ojú ọ̀gá àgbà àjọ jamb àtàwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ ba ilé ẹjọ́ tí wọn ò bá tètè tọrọ àforíjì lọ́wọ́ ọmọdébìnrin náà. ìròyìn ayọ̀ ló ṣe bẹ́ẹ̀ tó gbòde orílẹ̀-èdè Nàìjíríà
náà ti lé ilẹ̀ Angola bá nínú ìpèsè epo rọ̀bì pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn orílẹ̀-èdè méjèèjì ló ń léwájú nínú ìpèsè epo rọ̀bì nílẹ̀ Áfíríkà báyìí. Àkọsílẹ̀ láti inú àyẹ̀wò àtiwádìí tí àwọn tó wà nígbọnú àbójútó ìpèsè epo fi léde lóṣù kẹfà tó kọjá yìí jẹ́ kó dìbò pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ipò aṣíwájú rẹ̀ nù nínú ìpèsè epo rọ̀bì ní àtàrí iṣẹ́ àwọn olè ajépo tó fi mọ́tò àwọn tó ń bẹ́ ọ̀pá epo àmọ́ tó ti ń dàbí ẹni pé orílẹ̀-èdè yìí ti ń bọ́ sípò padà báyìí pẹ̀lú àkọsílẹ̀ iye epo tí ẹgbẹ́ tó ń bójútó epo tí wọ́n ń gbé lọ sílẹ̀ òkèèrè fi sóde. Wàyí o ilẹ̀ Nàìjíríà ló ti lé ilẹ̀ Angola bá tó ti fẹ́ bọ́ sípò iwájú lórí tí a wà yìí lẹ́ka ìpèsè epo rọ̀bì. GSM authorized dealer tó ta phones pẹ̀lú original accessories lóríṣiríṣi pẹ̀lú àǹfààní easy buy kára fóònù lọ́dọ̀ wọn ká máa san díẹ̀ 0706-3110-5519 lẹ́ẹ̀kan sí 0706-3110-5519 Maxwell Telecoms ọ̀dọ́gùn ni ẹ mọ̀ gbà fún ìjọ. Ẹ káàbọ̀ padà. Adéwùmí ilé-ẹjọ́ májísírèètì kan nílùú Jos ní kágbèrò kan ẹni ọdún 22 tórúkọ rẹ̀ ń jẹ́ Benjamin Joseph lọ lo oṣù 3 péré lọ́gbà àtúnṣe ìwà fẹ̀sùn títàbùkù ẹ̀ṣọ́ ojú pópó kan. Adájọ́ Ṣàwùmí Bokos ló farabalẹ̀ rán ọ̀gbẹ́ni Joseph lẹ́wọ̀n lẹ́yìn tó ní òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun ọ̀hún. Onídàájọ́ Bokos ẹni tó ní ọ̀gbẹ́ni Joseph kò láǹfààní láti sanwó ìtanràn kankan rárá bí tí ìwù kò mà bí kò ṣe pé kó lọ faṣọ péńpé roko ọba kó lè kọ́ ara yòókù lọ́gbọ́n. Ṣáájú làgbẹjọ́rò ìjọba Inspector Ibrahim Gokwa ti sọ fún ilé ẹjọ́ pé lóṣù tó kọjá lẹ́ṣọ́ ojú pópó kan wá fẹjọ́ sùn iléeṣẹ́ ọlọ́pàá pé ọkùnrin náà tẹ ẹ̀tọ́ òun lójúmọ́lẹ̀ nígbà tóun gbìyànjú láti pàwọ́rọ́ wá sí pé ó ti fẹ́ dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀ lójú pópó tíwà náà sì lòdì sófin ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Plateau. Eléyìí ló mú kí àwọn wọ́ ọkùnrin ọ̀hún lọ sí ilé ẹjọ́ tí àwọn sì fi àwọn ẹ̀rí tó gbámúṣé ti ẹ̀sùn náà nídìí ní ilé-ẹjọ́ májísírèètì kan nílùú Jos bá ní kí agbẹjọ́rò ọ̀hún lọ sáré lo oṣù 3 péré lọ́gbà àtúnṣe ìwà. Ìjọba ìpínlẹ̀ Kogi ti fẹ̀sùn kan àwọn ẹgbẹ́ alátakò pé àwọn ni wọ́n wà nídìí bí wọ́n ṣe bà iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ ọ̀hún tó wà ní Ọ̀chajà jẹ́. Àmọ́ ṣá ìjọba ìpínlẹ̀ ọ̀hún kò sọ ní pàtó ẹgbẹ́ tó wà láabe tí wọ́n fẹ̀sùn rẹ̀ kàn náà. Èyí fi léde pé lóṣù kẹfà ọdún yìí làwọn jàǹdùkú yabo iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ Kogi tó wà ní Ọ̀chajà tí wọ́n sì kó àwọn ohun èlò gbogbo lọ. Bákan náà ni wọ́n tún ba àwọn irinṣẹ́ iléeṣẹ́ ọ̀jẹ̀. Nínú ọ̀rọ̀ kọmíṣánná fétò ìròyìn àti ìbáraẹnisọ̀rọ̀ ọ̀gbẹ́ni Kingsley Fáwọ̀ ló ti ṣàpèjúwe èèwà ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí kò mọ́gbọ́n lọ́wọ́ àti ìwà ọ̀dájú pátápátá. Ọ̀gbẹ́ni Kingsley ló fún orílẹ̀-èdè lánàá nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan tó wà láti ṣàmúgbòrò ìmọ̀ fáwọn tó ń ṣiṣẹ́ níléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú ṣíṣètò ìbò tó dúró nípínlẹ̀ ọ̀hún. Bákan náà ló ké sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí láti fojú àwọn tó wà láabi ọ̀hún léde pẹ̀lú pé wọn ò gbọ́dọ̀ lọ láì jìyà bí ti wù kúrí. Adéwùmí torí àkókò wa já kọjá lọ sí abala kejì lórí ètò kárígbọ́ fún ti tòní ibi tí ẹ̀yin aráalé tẹ́tì máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ kan lẹ́nu lọ́lọ́ yìí ni ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ọ̀gbẹ́ni Káyọ̀dé
Ẹgbẹ́tókun ló mú ìṣípòpadà bá gbogbo kọmíṣánná ọlọ́pàá yíká ìpínlẹ̀ mẹ́rìndínlógójì tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Ipa wo lẹ́rù pé ìgbésẹ̀ ọ̀gá àgbà ọlọ́pàá yìí yóò ní lórí ètò ààbò ilẹ̀ yìí eléyìí tí kò fararọ? Nọ́mbà tí ẹ fi dá sí ètò, nọ́mbà tí gbogbo ẹ̀yin ará ilé ti mọ̀ náà ni 08187775777. Ẹ káàárọ̀ ọ̀pọ̀ àwọn ojúmọ́ o. òkòtò orúkọ tó ní àlàfà pọ̀pọ̀ ọlọ́mọdé abẹ́rẹ́ fọlọ́kùnrin rẹ̀. Bó lórí lójú yín? Ẹ̀ẹ̀kan tó wà ń bẹ̀ omi wípé àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n ń gbé káàkiri. Bàbá wo ọ̀pọ̀lọpọ̀ ní o mọ kọ̀rọ̀kọ́dù stéètì tí wọ́n ń gbé lọ. Àwọn tó sì mọ kọ̀rọ̀kọ́dù stéètì ni wọ́n lè mọ bí ọ̀gá wọn sábà sí. Bàbá kàdé tó yàn láti Òṣogbo lọ sí Mẹ̀dúgbò yìí èyí yóò máa wù bí àjòjì ìwé onígbò bá bẹ̀rù. Kò ní mọ nǹkan kan sí lọ. Ọ̀dà àwọn tí wọ́n ti wà ní stéètì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbàgbé kan ló lágbára sí dáadáa. Àwọn ti mọ gbogbo inú igbó tí wọ́n mọ táwọn ọ̀daràn mọ sábà sí. Tábà sí nǹkan nípa orí tí wọ́n máa sá lọ wọ́n ti mọ̀ wọ́n. Tábà kàn ní àwọn àjòjì bákan di àwọn sí stéètì kan báwo ni sẹ́yìn ṣe mú lórí ẹ̀kọ́ ètò. Ẹ ṣeun ìdájọ́ èrò tẹlumi lórí ẹ̀ 08187775777 ni nọ́mbà tó fi dá sétò. Ẹ káàárọ̀ o. Ẹ fi ṣe. Orúkọ yín o. Táíwò lélẹ̀ pàtẹ́lẹ̀ lẹ́yìn ló lè fẹ́. Bó lórí lójú yín? Lójú tèmi díẹ̀ nínú àbáyọ sí ìṣòro yẹn ni. Kò ń ṣe odidi ẹ̀ nìyẹn. Lọ́pọ̀lọpọ̀ gbà àwọn nǹkan míì tá a máa ń ṣe ń gbà míì fire brigade approach la máa ń sábà lò. Àdẹ̀ máa ń já ewé lórí igi gbà míì ni kí wọ́n wo tegbòtegbò. Lóòótọ́ tá a bá gbé ọ̀gá ọlọ́pàá kan láti state kan lọ sí state míì ó lè má mọ kọ̀rọ̀kọ́ndù state yẹn. Ọ̀kan nínú mẹ́wàá nìyẹn. Àwọn kan là ń kówó security fún nílùú yìí tí ò lákàn kò dẹ̀ sí security ọ̀hún nínú ìlú. Tá a bá ti sọ yẹn sìn inú bíbí adé. Kí ló dé tá a transfer security sọ́dọ̀ níbi ọ̀dọ̀ àwọn tí ó yẹ kí security ti gbéra? Ìyẹn dá ara ẹ̀ nìyẹn. Then number 3, corruption ní ìlú yìí rẹ̀ ọ̀nà tá a ń gbà gbógun tí ò dáa. Káàkà máa ṣe nǹkan ní àfọwọ́ra nǹkan lórí àmọ́ pé àgbẹ̀dọ̀ gbé ọmọ kan lọ sẹ́wọ̀n àgbẹ̀dọ̀ ráyàn lọ ẹ̀wọ̀n ọdún péré wọn àgbẹ̀dọ̀ pààyàn. Ẹ bá gbé cocaine ní Saudi ó bẹ orí ẹ̀ ní jẹ́sà bàbá ń ṣe gbogbo nǹkan ẹ̀sìn nílẹ̀. tó àwọn ìwà ìbàjẹ́ tó wà nílùú yìí àgbógun sí lọ́nà tó yẹ ká gbà gbógun sí. ìyẹn ní gbogbo ọ̀nà àbáyọ sí gbogbo wàhálà tá a ní yìí. ká dẹ̀ jókòó kápọ̀ba kápẹ̀jòyè kápẹ̀bí kápẹ̀ẹ́míà ká jókòó lórí ọ̀rọ̀. mo kàn tẹ́lẹ̀ ní fẹ́ sọ ká tó kúrò lórí ètò káyé gbọ́ fún tààrọ̀. Ẹ̀lú ẹ káàárọ̀ akójúmọ́. Ẹ káàárọ̀ ẹ̀kọ́ ètò. Táíwò àṣà ilé tirẹ̀ ni láti lu Ẹdẹ. Bó lórí lójú yín? Ọ̀rọ̀ gidi ni ọ̀rọ̀ tẹ́ni àgbéyẹ̀wò yìí. Ọ̀gá ọlọ́pàá tó ṣe ohun tó ṣe yẹn ó dáa púpọ̀ jù. Torí pé ó ṣe káàkiri gbogbo ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà ó ṣe kókó pọ̀ jù ó fẹ́ máa fi sí nǹkan wà ní. Bó ṣe dáa bí àwọn olórí dorí àwọn tó jẹ́ ọ̀gá tí wọ́n máa ṣe káàkiri nù kí wọ́n fi lè máa fi mú kẹ́lẹ̀ gbogbo títí ìwà àbàjẹ́ bá wà bíbí tó bá dáa ẹ fún ètò ẹ̀ nípa ìyẹ̀kẹ́ ilé iṣẹ́ OSBC. Àmín 08187775777 ò ní nọ́mbà tó fi dá sí ètò lábala lójú tèmi. Ẹ̀lú ẹ káàárọ̀ akójúmọ́ orúkọ yín o. Bó lórí lójú yín? Ọ̀rọ̀ orílẹ̀-èdè àti tọ́lá ń bá dá sí. Ó dára bó ṣe tọ́jà ọlọ́pàá lè ṣe ṣùgbọ́n agúnyán nínú omi máa ṣe bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ ní máa yọ ayé ìwà náà ò lè bàtà. Ìwà àjẹbánu tó wà lórílẹ̀-èdè yá máa bèrè. Máa gbé wọn kájú bẹ́ẹ̀ ìwà inú wọn ni ká bẹ lọ́hùn sí kọ́lọ́hùn bọ́wọ́ tọ́wọ́ lóòkan àyà kan tó lóòótọ́.
àdúrà wa gbà lórílẹ̀‐èdè nàìjíríà o. àmín àmín. ká gba ìpè kan sí méjì sí ká tó kúrò lórí ètò láàárọ̀ òní. ẹ̀rọ káàárọ̀. ọ̀pọ̀jùmọ̀ bẹ́ẹ̀ ni pé ojú 08187 ẹ̀lú ẹ̀ káàárọ̀ ìgbà káàárọ̀ pẹ̀lú ọkùnrin sí. ẹ̀ káàárọ̀ orúkọ yín o. ẹ̀ káàárọ̀ pẹ̀tọ́. ápìdí tààrẹ mọ́ni láti lu ẹ̀dẹ́. bó lórí lójú yín. ó ṣe rí lójú mi ni pé bí a bá fẹ́ ṣèjì àwọn kọmíṣánná stéètì kọ̀ọ̀kan wọ́n jẹ́ ọmọ ìlú ni wọ́n ń gbé bẹ́ẹ̀ gbogbo kọ̀ọ̀kan ìlú yẹn yóò ti yé wọn sí pẹ̀sàbù ní ìṣèjọba mẹ́fà kọmíṣánná lọ́tún kọjọ́ ọmọ ọ̀ṣun gbogbo kọ̀ọ̀kan ìlú yẹn yóò ti yé wọn sí káńkà má gbé ọmọ ọ̀ṣun ká má gbé lọ bí ìpọ́tà ká má gbé lọ ọ̀lú tí wọn ò ní mọ̀ wọ́n yẹ fún létí ọlọ́pàá láti máa ṣiṣẹ́ wọn láti máa ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. ẹ ṣe ó ní ẹ ṣe ọlọ́bẹ̀ ṣe. ẹ̀yin tó bá dé láàárọ̀ ẹ̀kú àìbínú ǹjẹ́ lórúkọ olóòtú ètò káyébọ́ mọ̀túnráyọ̀ ayégbáyọ̀ abíọ́dún ọ̀lànírè lólóòtú àgbà lèmi ọ̀làdàpọ̀ oyètúnjí ni mò ń kí i pé ire òtẹ́ni kejì mi tá a jọ mọ́tò ọ̀hún wá fún tòní ni. adéwùmí adékọlá akójúmọ́. Artificial intelligence can be kìjikìji. Wonderful design. akẹ́yẹ yọ pé ẹ̀kú dédé àsìkò yìí o ìròyìn ayọ̀ náà ni àmútọ̀ yìí wá láti iléeṣẹ́ ibtech kọ̀ǹpútà eléyìí tó jẹ́ pé wọ́n rí sí ọ̀rọ̀ ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà alukoro iléeṣẹ́ ọ̀hún wọ́n wà pẹ̀lú mi bí ẹ bá mi kí àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa. ẹ ṣeun olóòtú mo sì kí gbogbo àwọn tó ń gbọ́ wa orúkọ mi ni alàgbà tó mí sìn tí mo jẹ́ alukoro fún iléeṣẹ́ ibtech kọ̀ǹpútà ní iléeṣẹ́ wa ni a ti ń ta gbogbo ẹ̀yà ara kọ̀ǹpútà à ń bá ni túnṣe a sì ń ta oríṣiríṣi kọ̀ǹpútà bákan náà ni a sì tún kó àwọn èèyàn ìyẹn nípa kọ̀ǹpútà engineering. ẹ já wa mọ̀ báyìí báwo ni ẹ ṣe ń ta àwọn ẹ̀rọ kọ̀ǹpútà lọ́dọ̀ yín. ẹ ṣe olóòtú oríṣiríṣi kọ̀ǹpútà náà ni ẹ lè bá pàdé ní ọ̀dọ̀ wa complete desktop wà láti orí 20,000 naira lọ sókè bẹ́ẹ̀ náà ni ẹ sì tún bá laptop pàdé ní ọ̀dọ̀ wa láti 35,000 naira lọ sókè bákan náà ni a sì tún bá ní tún kọ̀ǹpútà ṣe ìyẹn kọ̀ǹpútà engineering tó fi mọ́ networking ní ọ̀dọ̀ wa náà láti ṣe. níbo ni ọ́fíìsì yín wà fún àwọn tó bá fẹ́ ra kọ̀ǹpútà tàbí tó fẹ́ bá yín dòwò papọ̀. ọ́fíìsì wa ò mọ̀ rárá ọ́fíìsì wa wà ní nọ́mbà 19 moniade ní fàájì shopping mall lẹ́gbẹ̀ẹ́ ilé ìfowópamọ́ Polaris Bank ní ìdojúkọ Old Fakunle gbọ̀ngàn Ìbàdàn express road àwọn ojú òpó ilẹ̀ lè pè wá sí ẹ lè pè wá sójú òpó 0816-639-3785 lẹ́ẹ̀kan sí 0816-639-3785 tàbí 0807-864-1113. kí ni àwọn ètò míì eléyìí tí iléeṣẹ́ yín tí ẹ tún ní fún àwọn èèyàn. ẹ ṣe wo lóòtú a ní ètò kan tí a pè ní ICT for all ohun tí a ti ṣe gbé ètò yìí kalẹ̀ ó wà fún àwọn ilé ìwé offices àti organisation ní oríṣiríṣi wọ́n kàn san 70% tí gbogbo iṣẹ́ wọn á sì fi parí pátápátá a ó sì jọ ní àsọyépọ̀ lórí bí wọn ó sì san 30% yòókù ní ọ̀nà tí ó gbà ràn wọ́n lọ́rùn ìrọ̀rùn ní ètò yìí jẹ́ pàápàá fún àwọn ilé ìwé láti jẹ nínú àǹfààní yìí ẹ kàn sí ọ́fíìsì wa tó wà ní nọ́mbà 19 moniade nífàájì shopping mall beside Polaris Bank opposite Old Fakunle School gbọ̀ngàn Ìbàdàn express road ẹ sì lè pè wá sójú òpó 0816-639-3785 tàbí 0807-864-1113. ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n bá ti yọjú sí yín tẹ̀sí jọ́sọ àṣeyọpọ̀ ṣé ni wọ́n lè láǹfààní láti jẹ nínú ti ètò ICT for all yìí. bẹ́ẹ̀ ni o kò sí ẹnikẹ́ni tó bá yọjú sí wa ní iléeṣẹ́ wa tí ò ní ní àǹfààní láti jẹ nínú ètò tí a gbé kalẹ̀ yìí ètò yìí wà fún tolórí tẹlẹ́mù pátápátá gbogbo àwọn ilé ìwé tàbí ọ́fíìsì tàbí organisation tí wọ́n bá mọ̀ pé àwọn ṣetán láti jẹ nínú àǹfààní ICT yìí ni kí wọ́n kàn sí wa ní ọ́fíìsì wa tí wọ́n sì bá èrè tó pọ̀ pàdé nínú ẹ̀. kó tó di wípé a máa lọ ẹ bá mẹ́nu bà díẹ̀ láwọn kọ̀ǹpútà tí àwọn èèyàn bá fẹ́ rà lọ́dọ̀ yín èló ni wọ́n lè rí lọ́dọ̀ yín. ẹ ṣeun olóòtú mo sọ síwájú lẹ́ẹ̀kan a ní complete desktop látòrí 20,000 naira lọ sókè bẹ́ẹ̀ náà sì ni oríṣiríṣi laptop ló wà ní ọ̀dọ̀ wa láti 35,000 naira lọ sókè ohun tí wọ́n kàn ní láti ṣe ni kí wọ́n kàn sí wa ní iléeṣẹ́ wa tí ó wà ní ìdojúkọ Fakunle School tẹ́lẹ̀ ìyẹn lẹ́gbẹ̀ẹ́ Polaris Bank ní gbọ̀ngàn Ìbàdàn expressway tàbí kí wọ́n tún pè wá sójú òpó yìí lẹ́ẹ̀kan sí 0816
639-3785 tàbí 0807-864-1183. tó ọ̀nà ilẹ̀ ti láǹfààní àti gbọ́ ohun ẹ̀yìn èèyàn wa nípa ti iléeṣẹ́ ibtech kọ̀ǹpútà níbi tó jẹ́ pé àwọn ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà ọlọ́kan-ò-jọ̀kan tó pé ibẹ̀ gan náà ni ó sòdò sí títí ìgbà míì tá a tún láǹfààní láti tún pàdé lórí ìkànnì yìí ẹ̀yin mo kí wa pé ire o. bẹ́ẹ̀ ni o tó bá dọ̀rọ̀ ojúlówó ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà ibtech computer technology ní bàbá bí wọ́n ṣe ń ta kọ̀ǹpútà ni wọ́n ń tún kọ̀ǹpútà ṣe gbogbo ẹ̀yà ara kọ̀ǹpútà ni wọ́n ń ta bíi mouse keyboard software laptop battery tó fi mọ́ laptop charger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ojúlówó printers àti scanner wà vsat toner recycle bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe networking inverter installation àti cctv camera ẹ̀yin onílé iṣẹ́ ìjọba àti aládàáni ẹ̀yin ilé ìwé tẹ́ fẹ́ kọ̀ǹpútà lọ́pọ̀ kí wọ́n tún máa bá yín tún ṣe lóòrèkóòrè tó fi mọ́ ẹ̀yin alára tuntà ibtech computer ẹ̀ka ilé iṣẹ́ ibtech global nigeria enterprises ní máa bọ̀ wọ́n wà ní nọ́mbà 19 moniade nífàájì shopping mall ní ìdojúkọ ilé ìwé fakulé tẹ́lẹ̀ lójú ọ̀nà gbọ̀ngàn òṣogbo tẹlifon 08166393785 àti 08078641113 ibtech computer fún ojúlówó kọ̀ǹpútà. iṣẹ́ lóògùn ìṣẹ́ ẹ jẹ́ ká fọmọdé ara ṣiṣẹ́ ká má bàa fàgbà ṣiṣẹ́. ẹ tẹ́tí sí ìròyìn ayọ̀ yìí gbogbo ọmọ nàìjíríà fuelless generator tí wọ́n kọ́ wa lọ́jọ́ ọjọ́sí ìyẹn generator tí kìí lo epo petrol ṣé ẹ gbàgbé wípé ìṣòro kan tí generator náà ní ó ní wípé kò lè cháàjì ara rẹ̀ dáadáa bẹ́ẹ̀ ni ní báyìí ọlọ́run ọba ti ṣe o nítorí wípé iléeṣẹ́ kan lórílẹ̀‐èdè wa nàìjíríà ti lọ gbá rìsáàchì tó ní agbára lórí bí jẹnẹrétọ̀ tí kìí lo petrol èyí tí kò lè cháàjì dáadáa tẹ́lẹ̀ bó ṣe lè di èyí tí ó máa cháàjì ara rẹ̀ tí ó sì máa ṣiṣẹ́ déédéé láì ní kọ́nu-kọ́ kankan nínú wọn. ó ti wá dúró dáadáa báyìí torí jẹnẹrétọ̀ rẹ tó ń lò nílé yìí nǹkan kékeré ló nílò láti fi sí ara rẹ̀ tó sì gbé ibi tó ń rọ petrol sí kúrò tí yóò sì máa ṣiṣẹ́ lọ gẹ́gẹ́. DTP Nigeria Limited nílé iṣẹ́ tó ṣe rìsáàchì yìí tí wọ́n sì ṣe àgbéjáde rẹ̀ wọ́n wá wípé àwọn ọ̀fẹ́ jẹ́ ànìkànjọpọ̀ o pàápàá jùlọ nírú àsìkò yìí tọ́jẹ́ wípé kò sí epo nílùú epo tó sì tún wà ọ̀wọ́n gógó ni wọ́n ń tà á wọ́n ní kí ló dé tí oníkálukú lè yí jẹnẹrétọ̀ rẹ̀ padà kó sọ di èyí tí ò ní lo petrol mọ́ tí ó sì máa cháàjì ara rẹ̀ tí ó máa ṣiṣẹ́ lọ gbaragadan láì dúró tàbí dákúdájí mọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ fuelless jẹnẹrétọ̀ tẹ́lẹ̀ ẹ máa bọ̀ wá túnṣẹ́ kọ́ o kẹ́ ẹ lè mọ̀ wípé jẹnẹrétọ̀ yín ó lè máa ṣiṣẹ́ lọ tí ó sì máa cháàjì ara rẹ̀ rìsáàchì ti débẹ̀ wọ́n sì ti wọ́nà àbáyọ sí i ọlọ́run ọba ti ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn má jẹ́ kẹ́nikẹ́ni ó dá ọ dúró lọ́sẹ̀ yìí ìwọ náà wàá wo jẹnẹrétọ̀ yìí lọ́jọ́ friday àti sátidé ọ̀sẹ̀ yìí òun la máa gbé wá o tí gbogbo èèyàn yóò ṣeré tí a sì ṣe